ko ju pe ta ba dede oko pe a fe woko lati ilorin wa orombi ai mo ye egbin pe ejo wa ti lo won de tin lo olagba ti je disable yen wa ni ko saye pe ka ma lo na keke ba se ka ma lo keke lowo ko le de ilorin yen ni mo wa ro pe ka ko asin ni machine to fi bi machine jade ka to ja mo tan ni pe je tun ko lori ti machine mo bo si dipo mo ro pe mo ro tan tan Emma Bawo Ikoni Profession Entertainment PSC TV Igbadun yi lo je wa logun Oruko mi ni Segun Bamidele James ti wa yi mo si doki mo se moto mo se keke mo de se basin bere se bata na ti 1980 mo se fun odun medogun emi bi di bata ni ke se ko awon bata ti o ja mo bi di bata fa awon ton ta ni so mo de se fun odun medogun ki to wa ko le ori e bo sori awon masin ati keke so se bata ni mo ko ni mo bere life wa ye mi ati mo se bata high school ko wa tan pe ni comprehensive high school so mo ma lo se bata fun ni weekend nbe mo kan de school wa ni doki o afun ni doki so ati gba na segun ti ko nbe doki so anyway so ati school mo ti gba doki yen mo se ni social welfare ni lori under state government what di lo mi o ma ri inira kokan nbe gba to je ki n di pe mo bossi di pe mo n fabricate nkan mi fun ara mi ko ju pe ta ba dede oko pe a fe woko lati ilorin wa orombi ai mo ye egbin pe ejo wa ti lo won de tin lo olagba ti je disable yen wa ni ko saye pe ka ma lo na opo ojo gan mo ti ja ni di oko pe a mo jo lo mo ti wa na ko lataro eyan si ni pe ki n bole pe elomi fe de nbe so tori e mo wa ro titi pe egbin leleyi keke ba se ka ma lo keke lowo ko le de ilorin iyen ni mo wa ro pe ka ko asin ni machine to fi bi machine jade ka to ja mo tan ni pe je tun ko lori ti machine mo bo si dipo mo ro pe mo ro tan tan mo work gbogbo e mo work si owo mo tun lo yen sa mo kan tun jo kan pe ah ye kin to mo ma ba fabricate moto to ba je automatic ti ma se fa won disable iyen ni mo wa ro pe o ye ke mi na tun le se system mi fun ara mi ko si ba ti mo ba n drive tabi mo wa nkan lo anytime ma n lo bayi nu mi ma n dadun ni tori mo pe won ti mo se gan won ju emi gan loju so gba ti mo wa fi wo oye machine masin ta won ele gege oye ele ta wa fi wo pe o ye ke le jade to ba mo pade masin tan masin ma gbe lati le ma gbe lorin ma gbe lo sogbo mo ti gbe lo si kogiri ka to de wo lorin ma re an to gbe camera to tele mi leyin ma re an to gbe set to tele mi leyin elomi le ni kin park yo interview mi ma ka to re ni na ni to ba wa ba mi pe na fe se masin fun disable ti ba ti ri won bayi ma wo pe ah inu mi a dun debi pe àwọn ẹni náà wọn tún ti gbọ́ kú lọ́wọ́ ẹni tí wọ́n ń gbé káàkiri ó lè sọ àwọn èèyàn wọn tán gbọ́ nípa mi tán gbọ́ nípa mi náà wọn bá mi pé ẹjọ́ alé àwọn èèyàn wa kan ó jẹ́ disable ni bẹ́ẹ̀ sì ṣe ń lo kínní àwọn èèyàn náà fẹ́ lo irú ẹ̀ràn lọ́wọ́ kò sí disable tí ó fẹ́ lo machine tàbí kẹ̀kẹ́ àgbọ̀dọ̀ rí báyìí tá a bá rí i pé èyí tó lè lo wà a bá ti wo ọwọ́ ọwọ́ là á need pé capacity ọwọ́ ẹ̀ wá ti dènà ro kò sí wàhálà pẹ̀lú a bá wọn ṣe mo ka primary mo de mo sáà de bi four ṣá four nìkan ni mo de mọ lẹ́ǹkọ̀ọ̀kan mo máa ń regret pé bóyá nǹkan mi wà tó pé kí n kọ kalẹ̀ but ìgbà tó tó táìmù kan tó mi ti wá di pé àwọn náà ti kàwé so má kàn sí bá ti ń ṣiṣẹ́ má fi sínú rẹ́kọ̀dù kalẹ̀ so kò jẹ́ kí n regret pé mi ò kàwé olùwẹ̀sì pé tí n bá sùn àwọn kankan máa ń ó máa ń wà lórí mi pé àyàfi tí n bá practice ẹ̀ bá dẹ̀ tí wọ́n ti wà ní mẹ́mórì báyìí màá rí i pé mo kẹ́kẹ́ yẹn mo gbé jáde mo ti hàn àyẹ̀ràn rí àyẹ̀ràn tó mo fi ń hàn àyẹ̀ràn mo ti hàn àpẹ̀rẹ̀ rí tí màá kó sẹ́yìn kẹ̀kẹ́ tá a lọ kiri akákiri àgbẹ̀dẹ àti sẹ́gbogbo ẹ̀mọ́ra ń bà bẹ́ẹ̀ kí tó di pé a bọ́ sí rí àwọn oríṣiríṣi kan míì àkọ́kọ́ àmọ̀ràn mi fáwọn tó jẹ́ pé ó jẹ́ disable bìtẹ̀ báyìí ni pé ká mọ́ sọ̀lẹ̀ tí o bá ti sọ̀lẹ̀ òun ò lè tọrọ jẹ sọ̀lẹ̀ kejì ni pé kó yẹ ká ní focus pe yes pe nkan báyìí mi náà fẹ́ dín báyìí ìtẹ́mi ń ṣe mi mọ̀ pé ọjọ́ iwájú mi dédé nǹkan tí mò ń gbìyànjú ó ń bọ̀ wá dá. Ẹ máa bá wa wo ìkànnì Profession Entertainment PSC TV Ìgbádùn yín ló jẹ wá lógún.